ṣé lóòótọ́ ni Tinubu ń dẹ́yẹ sí àwọn ẹkùn kan ní Nàìjíríà? Iléeṣẹ́ ààrẹ ti ṣàlàyé o, bí ògùn ẹni bá dáni lójú àáfi gbárí ni. Èyí ni ohun tí ìjọba àpapọ̀ lábẹ́ ìdarí ààrẹ Bọ́lá Tinubu torí rẹ̀ ṣàlàyé fún àwọn tó ń gbé e kiri pé ìjọba àyérólé apá kan dápá kan sí, àti pé apá àríwá Nàìjíríà kò rí nǹkan pọ́nlá lábẹ́ ìṣàkóso yìí o. Ọjọ́ Àìkú ọjọ́ 21 oṣù kẹjọ ní àtẹ̀jáde kan ti iléeṣẹ́ ààrẹ Nàìjíríà wá. Mínísítà ètò ìròyìn àti ìtanijí Mohammed Idris ló fi léde. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti ṣàlàyé pé àkóyawọ́ àti ṣíṣe déédéé ni Tinubu ń lò láti ṣe ohun amáyédẹrùn sí ẹkùn 6 tí Nàìjíríà pín sí o. Wọ́n fi kún un pé òótọ́ inú àti bí èèyàn bá ṣe kúnjú òṣùwọ̀n sí òun ni ìjọba ń lò láti fi yàn án sípò. Kò sí ẹ̀yà tàbí ẹkùn tó ń ṣe ẹrú ẹgbẹ́ rẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Gbogbo ẹkùn 6 ló ní ẹ̀ka ìdàgbàsókè. Bí iṣẹ́ ojú ọ̀nà ṣe ń lọ ní gúúsù, bẹ́ẹ̀ ni márosẹ̀ Badagry Sokoto ń lọ lọ́wọ́ tó gbapá àríwá jùlọ. Ìlànà pípẹ́ ire yìí náà ni ìjọba sì ń lò káàkiri fún àwọn iṣẹ́ amáyédẹrùn tó ń wáyé láwọn ẹkùn Nàìjíríà. Mínísítà ètò ìròyìn náà tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé owó tó tó 150 bílíọ̀nù náírà ni ìjọba Tinubu ti yà sọ́tọ̀ láti ṣe ojú ọ̀nà ìrìnnà rélùwé ìpínlẹ̀ Kánò. Ó ní 100 bílíọ̀nù ni wọ́n sì fẹ́ fi ṣe irú rẹ̀ ní Kaduna. Irú rẹ̀ tí wọ́n ṣe nípínlẹ̀ Èkó àti Ògùn náà wà lára iṣẹ́ ìjọba Tinubu gẹ́gẹ́ bó ṣe sọ. Èyí tí yóò gbé Nàìjíríà gòkè àgbà tí iṣẹ́ tó lé ní 250 yóò sì wà fún àwọn èèyàn láti ṣe káàkiri Nàìjíríà. Àwọn tó ń gbèrò láti gbé ọ̀nà ọkọ̀ ojú orin apá ìlà oòrùn Nàìjíríà láti Port Harcourt sí Maiduguri dìde. Láfikún, ó lé ní 1,000 ilé ìwòsàn alábọ́dé tí ìṣàkóso ààrẹ Tinubu ti gbé dìde káàkiri Nàìjíríà, tó fi hàn pé àkókò ìyẹn ìlera àwọn aráàlú kéré o. Iléeṣẹ́ ààrẹ Tinubu sọ pé kò rújú rárá, nítorí àkọsílẹ̀ fi hàn pé apá àríwá ìwọ̀ oòrùn rí nǹkan gbà jùlọ lọ́wọ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu. Ìròyìn yàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí. Ẹ máa bá wa pẹ̀ka, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.